In the beginning, God created the heavens and the earth. The earth was without form and void, and darkness was on the face of the deep. And the Spirit of God was hovering over the face of the waters. Then God said, "Let there be light." And there was light. Help me, O Lord, to do thy will. On me now I pray. Help me to do my service deep all along my way. That I, O Lord, may live for thee. Do the blessed command. When trying moments come to me, help me, Lord, to stand. Help me, O Lord, to stand. Be sure and strong that comes along my way. Help me to stand upon the solid rock and live for thee each day. Be thou my guiding star, my guiding star. And hold me by thy hand, yes, by thy hand. And when I face the judgment, help me, oh Lord, to stand. Help me when I am brought to stray from thy blessed fold. Help me to walk in your way to the gates of gold. And when I'm burdened down with fear, hold me by thy hand. And when my load is hard to bear, help me, Lord, to stand. Help me, oh Lord, to stand. Be sure and strong that comes along my way. Help me to stand upon the solid rock and live for thee each day. Be thou my guiding star, my guiding star. And hold me by thy hand, yes, by thy hand. And when I face the judgment, help me, oh Lord, to stand. Help me to walk the narrow road, Lord, I humbly pray. Help me to bear some other's load, struggling in the way. Help me to build upon the rock, not upon the sand. And when shall come the tempest shock, help me, Lord, to stand. Help me, oh Lord, to stand. Be sure and strong that comes along my way, along my way. Help me to stand upon the solid rock and live for thee each day. Be thou my guiding star, my guiding star. And hold me by thy hand, yes, by thy hand. And when I face the judgment, help me, oh Lord, to stand. Jẹ́ kí n lè ṣe fẹ́rẹ̀ Olúwa
ní àdúrà mi, jẹ́ kí n lè fàyè mi sí ọ ní gbogbo ọ̀nà mi. Olúwa jẹ́ kí n lè máa gbé gẹ́gẹ́ bá ṣe rẹ̀. Nígbà dánwò báyìí mi ká, jọ mú mi dúró. Jọ̀wọ́ mú mi dúró nínú ìjì tó bá wá sọ́nà mi. Mú mi dúró lọ́ra àpáta, kí wá láyé fún Ọlọ́run. Jẹ́ ìtọ́sọ́nà fún mi lọ́nà gbogbo. Fi ọwọ́ rẹ di mímú, bàbá dúró níwájú tẹ̀. Jọ̀wọ́ mú mi dúró. Mú mi dúró kí n má ṣáko kúrò lọ́dọ̀ rẹ. Jẹ́ kí mi lè rìn lọ́nà rẹ délé ológo. Gbàtí rẹ̀wẹ̀sì mọ́kàn mi, jọ̀wọ́ di mímú. Gbàtí ẹrù wúwo pọ̀ fún mi, jọ̀ọ́ ràn mí lọ́wọ́. Jọ̀wọ́ mú mi dúró nínú ìjì tó bá wá sọ́nà mi. Mú mi dúró lọ́ra àpáta, kí wá láyé fún Ọlọ́run. Jẹ́ ìtọ́sọ́nà fún mi lọ́nà gbogbo. Fi ọwọ́ rẹ di mímú, bàbá dúró níwájú tẹ̀. Jọ̀wọ́ mú mi dúró. Jẹ́ kí n lè rìn lọ́nà tòrò, Jésù mo bẹ̀bẹ̀. Ṣe mí nírànwọ́ fáwọn tí ẹrù wúwo ń pa. Ràn mí lọ́wọ́ kíkọ́lé mi sórí àpáta. Nígbà tí ìjì bá dìde, wá mú mi dúró. Jọ̀wọ́ mú mi dúró nínú ìjì tó bá wá sọ́nà mi. Mú mi dúró lọ́ra àpáta, kí wá láyé fún Ọlọ́run. Jẹ́ ìtọ́sọ́nà fún mi lọ́nà gbogbo. Fi ọwọ́ rẹ di mímú, bàbá dúró níwájú tẹ̀. Jọ̀wọ́ mú mi dúró. Let's pray. Jẹ́ kí a gbàdúrà. Father, once again, we are here in your presence. Bàbá lẹ́ẹ̀kan sí, a wà ní ìyè níwájú yín. And we know all your eyes are looking at us. A sì mọ̀ wípé ojú yín ń wò wá. Father, we pray that you reposition us to our spiritual life in Jesus' name. Bàbá a gbàdúrà wípé ẹ ó tún wa ṣe ní ipò ẹ̀mí wa lórúkọ Jésù. Father, we know you love us. Bàbá mọ̀ wípé ẹ nífẹ̀ẹ́ wa. And the love you have for us is more than any love in the world. Àti pé ìfẹ́ tẹ́ ní sí wa ó ju ìfẹ́ kífẹ́ ẹlòmíràn lọ nínú ayé. Because you gave your Son, the Lord Jesus Christ, to die on the cross of Calvary because of us. Nítorí pé ẹ yọ̀ǹda wọn bí yín kan ṣoṣo Jésù Kristi láti kú lórí igi àgbélébùú nítorí wa. From this we are free from the devil, from the world, and from wickedness of the world. Nínú èyí tí a di òmìnira kúrò lọ́wọ́ Sátánì, kúrò nínú ọwọ́ àwọn ènìyàn búburú ayé. We just plead, Lord. A ṣáà bẹ̀bẹ̀ Olúwa. We plead, Lord. A bẹ̀bẹ̀ Olúwa. Let not your gracious eyes, go over us and leave us alone in Jesus' name. Má ṣe jẹ́ kí ojú àánú rẹ kó lọ kúrò lọ́dọ̀ wa lórúkọ Jésù. So hold our hands. Nítorí náà di ọwọ́ wa mú. Hold our families. Di ẹbí wa mú.
hold our life ẹ di ayé wa mú. and make us to know you from time to time and hold on to you, Father, in Jesus' name. kí ẹ sì pa wá mọ́ láti máa ṣe ìfẹ́ yín láti ìgbà dé ìgbà kí ẹ sì so wá pọ̀ mọ́ ara yín lórúkọ The message Jésù. we are going to look at is a very strategic message Iṣẹ́ ìránṣẹ́ tí a fẹ́ gbéyẹ̀wò lákòókò yìí ó jẹ́ iṣẹ́ ìránṣẹ́ tó gbọgbọ́n. in which so many people are, when even they look at it, well, they will see they have made mistakes. Nínú èyí tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ yóò wò wọ́n sì rí àwọn ibi tí wọ́n ti ṣàṣìṣe. Every mistake everybody has made, Gbogbo àṣìṣe tí ẹnikẹ́ni ti lè ṣe. every power to restitute, Agbára láti ṣe àtúnṣe. and to live right with you so as to get to heaven, come and grant individuals in Jesus' name. Àti láti gbé ìgbé ayé tó tọ́ kí a bá lè dé ọ̀run ní ìgbóṣe ẹ yọ̀ǹda fún wa We lórúkọ know Jésù. heaven is meant for us, A mọ̀ wípé ọ̀run wà fún wa. but the devil doesn't want us to get there. Ṣùgbọ́n Sátánì kò fẹ́ kí a dé ibẹ̀. But because you have said we'll get there, and there's nothing that can separate us from the love of Christ, make us worthy to get there in Jesus' name. Ṣùgbọ́n torí pé ẹ ti sọ wípé a ó dé ibẹ̀ kò sí sóhun tó lè yà wá kúrò nínú ìfẹ́ Ọlọ́run ràn wá lọ́wọ́ láti dé ibẹ̀ lórúkọ Jésù. In Jesus' mighty name we pray. Ní orúkọ Jésù alágbára ni a gbàdúrà. We are looking into another message today. À ń wo iṣẹ́ ìránṣẹ́ mìíràn lónìí. And I urge every one of us, where you have committed any error, please go and restitute. Mo sì rọ ẹnì kọ̀ọ̀kan wa níbikíbi tá a ti lè ṣe àṣìṣe jọ̀wọ́ lọ ṣe àtúnṣe. The topic for the message is, don't take God for granted. Àkòrí iṣẹ́ ìránṣẹ́ náà ni wípé má ṣe fọwọ́ gbẹ̀fẹ́ mú Ọlọ́run. That is a cost to get to heaven. Láti dé ọ̀run ó lóhun tí ó ná ọ. That is a cost to get to heaven. Láti dé ọ̀run ó ní ohun tí ó ná ọ. We are reading from Matthew chapter 8, verse 12. À ń kà láti Matthew orí kẹjọ ẹsẹ̀ ìkejìlá. Verse 12 says, but the children of the kingdom shall be cast out into outer darkness. There shall be weeping and gnashing of teeth. Ẹsẹ̀ ìkejìlá wípé ṣùgbọ́n àwọn ọmọ ilẹ̀ ọba lè á sọ sínú òkùnkùn lóde níbẹ̀ lé ẹkún ohun ìpayín keke yóò gbé wà. We as the children of the kingdom, we will not be partakers of those that will be thrown out of that kingdom in the name of Jesus. Àwa ni ọmọ ilẹ̀ ọba a ò sì ní jẹ́ ìkan nínú àwọn tí a ó lé sóde lórúkọ Jésù. God will perfect our life even to satisfy him in all things in Jesus' name. Ọlọ́run yóò ṣe ayé wa pé láti tẹ́ ẹ lọ́rùn nínú ohun gbogbo ní orúkọ Jésù. Romans 2:21. Róòmù orí kejì ẹsẹ̀ ìkọkànléní ogún. Romans chapter 2 verse 21. Róòmù orí kejì ẹsẹ̀ ìkọkànléní ogún. Thou therefore which teachest another, teachest thou not thyself? Thou that preachest a man should not steal, dost thou steal? Ǹjẹ́ ìwọ tí ó ń kọ́ ẹlòmíràn, ìwọ kọ́ ara rẹ, ìwọ tí ò ń wàásù kí ènìyàn kí ó má jalè, ìwọ ń jalè. Anything in our lives that makes our lives to be opposite what God wants, I pray now that the power of the living God will scratch it out in our lives in Jesus' name. Ohunkóhun nínú ayé wa tí ó mú kí á jẹ́ ìdàkejì ohun tí Ọlọ́run fẹ́, mo gbàdúrà wípé Ọlọ́run yóò gbọ̀n wọ́n jáde nínú ayé wa lórúkọ Jésù. Amen. Àmín. Ephesians 4:28. Éfésù orí kẹrin ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n. Let him that stole steal no more. Can you hear that? But rather, let him labor, working with his hands the thing which is good, that he may have to give to him that needeth. Kí ẹni tí ń jalè má jalè mọ́, ṣé o lè gbọ́ eléyìí? Ṣùgbọ́n kí ó kúkú máa ṣe làálàá, kí ó máa fi ọwọ́ rẹ̀ ṣiṣẹ́ ohun tí ó dára, kí òun kí ó lè ní láti pín fún ẹni tí ó ṣe aláìní. When we talk about stealing, stealing involves so many things. Tá bá sọ̀rọ̀ nípa jíjalè, ó túmọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan. Taking things that are not your own, that is stealing. Mímú ohun tí kìí ṣe tìrẹ ní ṣíṣe bẹ́ẹ̀ ó jalè ni. Taking things that belong to God, that is stealing. Mímú ohun tó jẹ́ ti Ọlọ́run olè jíjà ni. When you go to Yahoo,
stealing another person's money in a faraway country through internet, that is stealing. tó bá ṣe yahoo tó ń jí ohun tó jẹ́ ti ẹlòmíràn nípasẹ̀ orí ẹ̀rọ ayélujára olè jíjà ni. When you do a thing and you tell lies that you have not done it, that is stealing. nígbà tó bá ṣe ohun kan tó sì parọ́ wípé o ò ṣe olè jíjà ni. May God forgive us in Jesus' name. ọlọ́run kó dáríjì wá lórúkọ Jésù. John chapter 3 verse 5. Jòhánù orí kẹta ẹsẹ̀ ìkarùn-ún. Jesus answered, verily, I say unto thee, except a man be born of water and of the Spirit, he cannot enter into the kingdom of God. Jésù dáhùn wípé lóòótọ́ ni mo wí fún ọ, bí kò ṣe pé a fi omi àti ẹ̀mí bí ènìyàn, òun kò lè wọ ìjọba Ọlọ́run. You must be born again by the word of God, by the water, and by the Spirit of God. O ní láti di àtúnbí nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run, nípa omi àti nípa ẹ̀mí Ọlọ́run. It is there and then you can be free, and there your spirit being controlled by the devil will be washed out. Lórí eléyìí ni ó di òmìnira tí ẹni ẹ̀mí rẹ tó wá jẹ́ pé Sátánì ló ń ṣe àkóso rẹ̀ tá ó lè jáde. Also, in Revelation 21 verse 27. Bákan náà nínú ìwé ìfihàn orí 21 ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n. It says, and there shall in no wise enter into it anything that defileth, neither whatsoever worketh abomination, or maketh a lie, but they which are written in the Lamb's book of life. Ó wí pé ohun aláìmọ́ kan kì yóò sì wọ inú rẹ̀ rárá, tàbí ohun tí ń ṣiṣẹ́ ìríra àti èké, bí kò ṣe àwọn tí a kọ sínú ìwé ìyè ọ̀dọ́ àgùntàn. Also finally, 1 Corinthians chapter 6 verses 9 to 10. Bákan náà, Kọ́ríńtì kínní orí kẹfà ẹsẹ̀ ìkẹsàn-án àti ìkẹwàá. Verse 9 says, know ye not that the unrighteous shall not inherit the kingdom of God? Be not deceived. Don't let anybody deceive you. Neither fornicators, nor idolaters, nor adulterers, nor effeminate, nor abusers of themselves with mankind. Ẹsẹ̀ ìkẹsàn-án wípé ẹ̀yin kò mọ̀ pé àwọn aláìṣòótọ́ kì yóò jogún ìjọba Ọlọ́run. Kí a má tàn yín jẹ, kì í ṣe àwọn àgbèrè tàbí àwọn abọ̀rìṣà tàbí àwọn panṣágà tàbí àwọn aláìlera tàbí àwọn tí ń fi ọkùnrin bara wọn jẹ́. And verse 10 says, no thieves, no covetous, no drunkards, no revilers, no extortioners shall inherit the kingdom of God. Ẹsẹ̀ ìkẹwàá wípé tàbí àwọn olè tàbí àwọn olójúkòkòrò tàbí àwọn òmùtí tàbí àwọn ẹlẹ́gàn tàbí àwọn alọ́nilọ́wọ́gbà ni yóò jogún ìjọba Ọlọ́run. I just pray God will speak to us through this message in the name of Jesus. Mo sáà gbàdúrà wípé Ọlọ́run yóò bá wa sọ̀rọ̀ nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí ní orúkọ Jésù. Many people in the world today have taken God for granted. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nínú ayé lónìí ni wọ́n ti fọwọ́ yẹpẹrẹ mú Ọlọ́run. Saying God is a merciful God. Tí wọ́n ń sọ wípé Ọlọ́run aláàánú ni. I tell you, God is a merciful God. Mo wá wí fún ọ wípé aláàánú ni Ọlọ́run. But God is no respecter of anybody. Ṣùgbọ́n Ọlọ́run ni kì í ṣojú ṣáájú ẹnikẹ́ni. In Acts chapter 10 verse 34. Nínú ìṣe àwọn àpọ́stélì orí kẹwàá ẹsẹ̀ ìkẹrìnléníọgbọ̀n. Acts 10:34 it says. Ìṣe àwọn àpọ́stélì orí kẹwàá ẹsẹ̀ ìkẹrìnléníọgbọ̀n wípé. Then Peter opened his mouth and said, of a truth, I perceive that God is no respecter of persons. Pétérù sì ya ẹnu rẹ̀, ó sì wí pé ní tòótọ́ mo wòye pé Ọlọ́run kì í ṣe ojúṣàájú ènìyàn. If you have been serving him and suddenly you change to turn to another thing, God will leave you alone. Tí o bá ti ń sìn lójijì tó sì yí padà tó sì ń ṣe nǹkan mìíràn, Ọlọ́run yóò fi ọ́ sílẹ̀. He may have been warning you from time to time. When you refuse warning, oh, you are on your own. Kó ti lè máa kìlọ̀ fún ọ láti ìgbà dé ìgbà, ṣùgbọ́n tó bá kọ̀ láti gba ìkìlọ̀, ó kù iṣẹ́ In rẹ̀. Ephesians chapter 6 verse 9. Nínú ìwé Éfésù orí kẹfà ẹsẹ̀ ìkẹsàn-án. Verse 9 says, and ye masters, do the same things unto them, forbearing, threatening, knowing that your master also is in heaven.
neither is there respect of persons with him. ẹsẹ̀ ìkẹsàn-án wípé àti ẹ̀yin olúwa ẹ máa ṣe ohun kan náà sí wọn, ẹ máa dín ìbẹ̀rù yín kù, bí ẹ̀yin ti mọ̀ pé olúwa ẹ̀yin tìkára yín sì ń bẹ lé ọ̀run, kò sì sí ojúṣàájú ènìyàn lọ́dọ̀ rẹ̀. Do you have anybody who is helping you as a housemate or whatever? You don't need to continue to treat that person like a beast. Tí o bá lẹ́ni tó ń ràn ọ́ lọ́wọ́ nínú ilé gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́, o kò ní láti máa bá irú ènìyàn bẹ́ẹ̀ lò, fìyà jẹ irú ènìyàn bẹ́ẹ̀ bí ìgbà tó ń fìyà jẹ ẹranko. Because the Bible wants us that you yourself, you have a master in heaven, God, who is no respecter of any person. Sórí Bíbélì sọ fún wa wípé ìwọ náà pàápàá ó ní olúwa kan ní ọ̀run, Ọlọ́run tí kìí ṣojú ṣáájú So ènìyàn. we as Christians, we need to be careful. Nítorí náà àwa gẹ́gẹ́ bí onígbàgbọ́ a ní láti kíyèsára Little things matter. àwọn ohun kéékèèké tá ò kà sí ló ṣe pàtàkì. Because God will want to watch us on little things. Torí pé Ọlọ́run fẹ́ máa wò wá, kíyèsí wa lórí àwọn ohun kéékèèké. Please listen to what the Bible says. Jọ̀wọ́ tẹ́tí sílẹ̀ gbọ́ ohun tí Bíbélì wí. In Matthew chapter 8, Nínú ìwé Mátíù orí kẹjọ verses 11 and 12. ẹsẹ̀ ìkọkànlá àti ìkejìlá. Matthew 8:11 says, Mátíù orí kẹjọ ẹsẹ̀ ìkọkànlá wípé And I say unto you, that many shall come from the east and west, and shall sit down with Abraham and Isaac and Jacob in the kingdom of heaven. ẹsẹ̀ ìkọkànlá wípé mo sì wí fún yín ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni yóò ti ìhà ìlà oòrùn àti ìhà ìwọ̀ oòrùn wá, wọ́n sì máa bá Abrahamu àti Isaki àti Jacobu jókòó ní ilẹ̀ ọba ọ̀run. Verse 12 says, But the children of the kingdom, let me ask you, are you a child of the kingdom? Shall be cast out into outer darkness. There shall be weeping and gnashing of teeth. ẹsẹ̀ ìkejìlá wípé ṣùgbọ́n àwọn ọmọ ilẹ̀ ọba jẹ́ kí n wá bí ọ́, ó wá jẹ́ ọmọ ilẹ̀ ọba bí, lé a ó sọ sínú òkùnkùn lóde, níbẹ̀ ni ẹkún ohun ìpayín keke yóò gbé wà. Children of the kingdom. Àwọn ọmọ ilẹ̀ ọba, Children of the kingdom àwọn ọmọ ilẹ̀ ọba will be sent out a ó lé wọn sóde because of one thing, one sin or the other. nítorí ẹ̀ṣẹ̀ kan tàbí òmíràn. That will not be our lot in the name of Jesus. Eléyìí kì yóò jẹ́ ìpín rẹ ní orúkọ Jésù. The words above were spoken by Jesus Àwọn ọ̀rọ̀ tá a mẹ́nubà tá a ṣẹ̀ṣẹ̀ kà tán yìí la sọ látẹnu Jésù. when he saw how great the faith of the centurion was. Nígbà tí ó rí bí ìgbàgbọ́ balógun ọ̀run ti rí, We discovered that a chronic unbeliever a ṣàkíyèsí wípé aláìgbàgbọ́ paraku who had encounter with Jesus would likely hold on to Jesus fervently. aláìgbàgbọ́ paraku tó ṣẹ̀ṣẹ̀ ní ìbápàdé pẹ̀lú Jésù ni yóò di Jésù mú tímọ́tímọ́. Rather than someone who had been a Christian since childhood. Ju ẹni tí ó ti jẹ́ onígbàgbọ́ látìgbà tó ti wà ní kékeré. Why? For taking God for granted. Kí ni èrèdí? Nítorí pé ó fi ọwọ́ yẹpẹrẹ mú Ọlọ́run. Asking you, Mo wá ń bi ọ́ léèrè. how long have you been converted? Láti ìgbà wo ni ó ti di ẹni ìgbàlà? What is your situation now? Ipò, kí ni ipò tó wà nínú ẹ̀mí What is your báyìí? stand now? Kí ni ìdúró rẹ báyìí? Have you not backslided? O kò wá ti bojú wẹ̀yìn bí? Everything about your life. Ohun gbogbo nípa ayé rẹ Examine it. yẹ̀ wò. Are you the same as at when you were converted? Ǹjẹ́ o ṣì wà bákan náà bí ìgbà tó ṣẹ̀ṣẹ̀ di ẹni ìgbàlà? Are you still hot for God? Ó wá sì gbóná fún Ọlọ́run bí? This could have been because their salvation experience has started to wane, to dwindle. Eléyìí ni ó ṣẹlẹ̀ nítorí pé ìrírí wọn nípa ìgbàlà ni ó ti bẹ̀rẹ̀ sí ní dínkù. Or seeing other Christians compromising, they now compromise. Tàbí wípé wọ́n rí àwọn onígbàgbọ́ mìíràn tí wọ́n ń gbọ̀jẹ̀gẹ́, àwọn náà wá ń gbọ̀jẹ̀gẹ́. It is dangerous to forget your salvation encounter. Ó jẹ́ ohun tó burú láti gbàgbé ìbápàdé rẹ, ìgbàlà rẹ bí o ti di ẹni ìgbàlà. With Christ. Pẹ̀lú Kristi. With Christ. Pẹ̀lú Kristi. It is very dangerous to take examples
from people who are not as fervent as you. ó jẹ́ ohun tó burú tó bani lẹ́rù nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní wo àpẹẹrẹ àwọn tí ò gbóná tó ọ nínú ẹ̀mí tó ń fi wọ́n ṣe àwòkọ́ṣe. Or those that are higher than you in faith. tàbí àwọn tó ga jù ọ lọ nínú ìgbàgbọ́. In 2 Timothy 4:10. ní Timothy kejì orí kẹrin ẹsẹ̀ ìkẹwàá. 2 Timothy 4:10. Timothy kejì orí kẹrin ẹsẹ̀ ìkẹwàá. It talks about a very fluent Christian who was following Paul from time to time. ó sọ̀rọ̀ nípa onígbàgbọ́ tó jáfáfá kan ẹni tó ń tẹ̀lé Paul láti ìgbà dé ìgbà. For Demas have forsaken me, having loved this present world, and is departed unto Thessalonica. nítorí Dẹ́mà ti kọ̀ mí sílẹ̀ nítorí ó fẹ́ ayé ìsinsìnyí ó sì lọ sí Thessalonica. He left Paul for Thessalonica. ó fi Paul sílẹ̀ lọ sí Thessalonica. And the Bible says, when you say, the Bible says, why did he leave? Because of the love of this present world. kí sì ni èrèdí tó ṣe lọ? Bíbélì sọ wípé nítorí ìgbà ìsinsìnyí. He loved the world of this present world. nítorí pé ó ń fẹ́ ohun ìgbà ìsinsìnyí. The Bible says, don't love the world. Bíbélì sọ wípé kí o má ṣe fẹ́ràn ayé. Don't love the world. má ṣe fẹ́ràn ayé. Then you will ask me, ó wá lè bi mí how will léèrè. you be in the world without loving the world? báwo ló ṣe lè wà nínú ayé láì fẹ́ràn ayé? Let's see what Jesus says we should not love. jẹ́ ká wo ohun tí Jésù sọ wípé a kò gbọ́dọ̀ fẹ́ràn. In 1 John chapter 2, verses 15 to 17. ní Jòhánù kínní orí kejì ẹsẹ̀ ìkarùndínlógún sí ẹsẹ̀ ìkẹtàdínlógún. Hear what Jesus says. gbọ́ ohun tí Jésù wí. Love not the world, neither the things that are in the world. If any man love the world, the love of the Father is not in him. ẹ má ṣe fẹ́ràn ayé tàbí ohun tí ń bẹ nínú ayé. bí ẹnikẹ́ni bá fẹ́ràn ayé ìfẹ́ tí bàbá kò sí nínú rẹ̀. And verse 16 says, ẹsẹ̀ ìkẹrìndínlógún wípé. for all that is in the world, the lust of the flesh, the lust of the eyes, and the pride of life is not of the Father, but is of the world. nítorí ohun gbogbo tí ń bẹ lé ayé ìfẹ́kúfẹ̀ẹ́ ara àti ìfẹ́kúfẹ̀ẹ́ ojú àti ìrere àyà kì í ṣe ti bàbá bí kò ṣe ti ayé. We know exactly what the love of the flesh is all about. a mọ ohun gbogbo tí ìfẹ́kúfẹ̀ẹ́ ara tó túmọ̀ sí. Fornication, àgbèrè, adultery, panṣágà, telling lies, pípa irọ́, stealing, jíjalè and so on and so forth. àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. The Bible says we shouldn't love it. Bíbélì sọ wípé a kò gbọ́dọ̀ fẹ́. We should not be proud. a kò ní láti máa gbéraga. We are this, we are that, we are that. mo jẹ́ tìí mo jẹ́ tọ̀hún. Whatever you call yourself, you are ordinary flesh. ohunkóhun tó bá pe ara rẹ ó jẹ́ ẹran ara And you lásán. are made with mud, and one day you will return to the mud. a sì mú ọ jáde láti inú erùpẹ̀ lọ́jọ́ kan ó sì padà di erùpẹ̀. And the Bible says the loss of the eyes. Bíbélì sọ wípé ìfẹ́kúfẹ̀ẹ́ ojú. You have seen somebody who is so rich, o ti rí ẹni tó lọ́rọ̀ no job, kò sí iṣẹ́ but has become a millionaire. ṣùgbọ́n ó ti wá di ọlọ́rọ̀. You begin to wonder, ó wá bẹ̀rẹ̀ sí ní ro. is this not a human being? ṣé eléyìí kì í ṣe ènìyàn How bí? does he do it? báwo ló ṣe ṣe? Yahoo boys. àwọn tó ń jalè lórí ẹ̀rọ They ayélujára. have made some people to weep because they have stolen whatever they have. wọ́n ti mú kí ọ̀pọ̀lọpọ̀ sọkún torí pé wọ́n ti jí ohun tí wọ́n ní. Oh, God has no respect for them. Ọlọ́run kò ń ṣojú ṣáájú Everything they ẹnikẹ́ni. have and whatever they purchase in the world, they will live in the world and will see themselves in hell. ohunkóhun tí wọ́n lè ní ohunkóhun tí wọ́n lè kójọ nínú ayé lọ́jọ́ kan wọ́n fi sílẹ̀ sínú ayé wọ́n sì bára wọn ní ọ̀run àpáàdì. And verse 17 says, ẹsẹ̀ ìkẹtàdínlógún wípé. the Bible says, and the world passeth away, and the lust thereof. When you die, there is nothing you can do. But he that doeth the will of God abideth forever. ẹsẹ̀ ìkẹtàdínlógún wípé ayé sì ń kọjá lọ àti ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀ tó bá kú kò sóhun tó lè ṣe mọ́ ṣùgbọ́n ẹni tí ó bá ṣe ìfẹ́ Ọlọ́run ni yóò dúró láéláé. We can see Judas Iscariot took Jesus for granted. a wá rí i pé Judas Iscariotu ni ó fọwọ́ gbẹ̀fẹ́ mú Jésù. He loved the world. ó fẹ́ràn ayé He loved money.
ó fẹ́ owó. Oh, he took money, 30 shekels, and betrayed his master. Ó gba 30 owó fàdákà, ó ta olúwa rẹ̀. He lost his life. Ó pàdánù ayé He rẹ̀. lost heaven. Ó pàdánù ọ̀run. He lost heaven. Ó pàdánù ọ̀run. Matthew 27, Matthew orí 17, verses 3 to 5. ẹsẹ̀ ìkẹta sí ìkarùn-ún. Matthew 27, Matthew orí 17, verses 3 to 5. ẹsẹ̀ ìkẹta sí ìkarùn-ún. It says, then verse 3, then Judas, which had betrayed him, when he saw that he was condemned, he never knew that Jesus would be condemned, repented to himself, not to Jesus, and brought again the 30 pieces of silver to the chief priests and elders. Ẹsẹ̀ ìkẹta, nígbà náà ni Júdásì ẹni tí ó fi í hàn nígbà tí ó rí i pé a dá a lẹ́bi, kò mọ̀ wípé a ó dá Jésù lẹ́bi, ó ronúpìwàdà fún ara rẹ̀ kì í ṣe fún Jésù, ó sì mú 30 owó fàdákà náà padà wá sọ́dọ̀ àwọn olórí àlùfáà àti àwọn àgbààgbà. Verse 4, Ẹsẹ̀ ìkẹrin, see, I have sinned in that I have betrayed the innocent blood. And they said, what is that to us? See thou to that. ó wí pé èmi ṣẹ̀ lí èyí tí mo fi ẹ̀jẹ̀ aláìṣẹ̀ hàn, wọ́n sì wí pé kò kàn wá, máa bójútó. Oh, and verse 5. Ẹsẹ̀ ìkarùn-ún, And he cast down the pieces of silver in the temple and departed and went and hanged himself. There is no repentance. ó sì dá owó fàdákà náà sílẹ̀ ní tẹ́ḿpìlì, ó sì jáde, ó sì lọ ìso, kò sí ìrònúpìwàdà. He, Judas really did what he ought not to have done. He took Jesus for granted. Júdásì ló ṣe ohun tí kò yẹ kó ṣe, ó fi ọwọ́ yẹpẹrẹ mú Jésù. Nobody can see him. Nobody can catch Jesus. Kò sí ẹnikẹ́ni tó lè mú Jésù. Nobody can do him any harm. Kò sẹ́nikẹ́ni tó lè ṣe ní ìwọ̀sí. Are you so proud? You say you are a Christian and you sin and you say nobody can catch you? Beware, or else the demons will catch you. Ó wá gbéraga tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ onígbàgbọ́ tó ń dá ẹ̀ṣẹ̀ tó sì ń sọ wípé kò sẹ́ni tó lè mú mi, ṣùgbọ́n ṣọ́ra, Sátánì lè mú ọ. Hold on to Jesus for your dear life. Di Jésù mú fún ayé rẹ. When Jesus says or gives you instruction, number 1, obey immediately. Nígbà tí Jésù bá pa àṣẹ fún ọ, àkọ́kọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ gbọ́ràn sí i. As a Christian, always go early to church services. Gẹ́gẹ́ bí onígbàgbọ́ ọmọ Ọlọ́run, tètè máa dé àwọn ìpéjọpọ̀. Number 3, as a worker, serve the Lord to the best of your knowledge and ability. Gẹ́gẹ́ bí òṣìṣẹ́, sin Ọlọ́run pẹ̀lú gbogbo orí ọ̀fẹ́ àti ipá tọ́lọ́run fún ọ. Even in this time of coronavirus. Pàápàá jùlọ ní àkókò àrùn kòrónà yìí. Number 4, make Jesus the Lord. Number 4, make Jesus a priority in your life. Ìkẹrin, jẹ́ kí Jésù jẹ́ àkọ́kọ́ nínú ayé rẹ. Number 5, increase your commitment to his kingdom rather than reducing it. Ìkarùn-ún, fi kún ìfaraẹnijì rẹ ní fún ìjọba Ọlọ́run ju wípé kí o máa jẹ́ kó dínkù. But let me ask you, Tàbí jẹ́ kí n wá bi ọ́ léèrè. how faithful are you in terms of money collection as a worker? Báwo ló ṣe jẹ́ olóòótọ́ sí nígbà tó bá di àkókò àti gba owó gẹ́gẹ́ bí òṣìṣẹ́, As an usher, gẹ́gẹ́ bí aṣọ́nà? are you one of those who collect tithes and offerings? Ǹjẹ́ o jẹ́ ìkan lára àwọn tó máa ń gba ọrẹ àti ìdámẹ́wàá? Let me ask you, Jẹ́ kí n bi ọ́ léèrè. in terms of you being a Christian paying your tithes and offering, do you pay it regularly or do you pay it at all? Gẹ́gẹ́ bí onígbàgbọ́ ní sísan ìdámẹ́wàá àti ọrẹ, ǹjẹ́ o máa ń san láti ìgbà dé ìgbà tàbí ǹjẹ́ o tilẹ̀ máa ń san rárá? One thing that going on among the children of God is that some are stealing from the sanctuary of God. Ohun kan tó ń ṣẹlẹ̀ nínú ilé Ọlọ́run láàrin àwọn ọmọ Ọlọ́run ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n máa ń jí nínú ilé Ọlọ́run. They steal from the sanctuary of God. Wọ́n máa ń jí láti They ibi steal mímọ́ money from the Ọlọ́run. sanctuary of Wọ́n ń God. jí owó níbi mímọ́ Ọlọ́run. While some are honest. Nígbà tí àwọn kan jẹ́ olóòótọ́. And people who are stealing are doing it with impunity. They don't care.
àwọn tí wọ́n sì ń ṣe wọ́n ń ṣe pẹ̀lú ìwà kò kàn mí. And there are many ways of stealing from sanctuary of God. ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀nà ló sì wà láti jalè nílé mímọ́ Ọlọ́run. The common way is when you deny God 1/10 of your income as a salary earner. èyí tó wọ́pọ̀ jùlọ ni wípé nígbà tó bá kọ̀ láti fi ìdá kan nínú ìdá mẹ́wàá owó rẹ fún Ọlọ́run gẹ́gẹ́ bí oníṣẹ́ oṣù In a month, lóṣù, as a trader, gẹ́gẹ́ bí òǹṣòwò, as a businessman, gẹ́gẹ́ bí oníṣòwò or an artisan. tàbí oníṣẹ́ ọwọ́. You will ask me, how do you know your tithe? ó wá ń bi mí léèrè wípé báwo ló ṣe fẹ́ mọ ìdá mẹ́wàá rẹ. When you collect money from those you work for, nígbà tó bá gba owó lọ́wọ́ àwọn tó gbaṣẹ́ ṣe lọ́wọ́ and you wọn make a record of what you have been receiving, tó sì ṣe àkọsílẹ̀ ohun gbogbo tó ti gbà and you total it, tó sì ro gbogbo rẹ̀ papọ̀. assuming the total amount for that month was 100 naira. ká gbà wípé gbogbo owó tó gbà lóṣù yẹn ó jẹ́ 100 náírà. How much is your tithe? èèló ni ìdá mẹ́wàá rẹ? That is 1/10 upon 100 times 100. eléyìí túmọ̀ sí ìdá kan nínú ìdá mẹ́wàá. Your tithe is 10 naira. ìdá mẹ́wàá rẹ ó jẹ́ náírà mẹ́wàá. But many people find it difficult even to pay the 10 naira. You are a thief. ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ lórí gẹ́gẹ́ bí ohun ìnira láti san náírà mẹ́wàá yìí olè ní ọ́. And God is recording it against your name. Ọlọ́run sì ń kọ sílẹ̀ lórí orúkọ rẹ. Malachi chapter 3 verse 8. Málákì orí kẹta ẹsẹ̀ ìkẹwàá. Malachi 3:8. Málákì orí ìkẹta ẹsẹ̀ Hear what ìkẹwàá. God is saying. Gbọ́ ohun tí Ọlọ́run ń wí. Will a man rob God? Yet ye have robbed me. But you say, wherein have we robbed thee? In tithes and offerings. Málákì orí kẹta ẹsẹ̀ ìkẹjọ. Ènìyàn a lè já Ọlọ́run lí olè, ṣùgbọ́n ẹ̀yin ṣáà ti jà mí lí olè. Ṣùgbọ́n ẹ̀yin wípé nípa báwo lè àwa fi jà ọ́ lí olè? Nípa ìdá mẹ́wàá àti ọrẹ. When last have you paid your tithes? Nígbà wo ló ti san ìdá mẹ́wàá rẹ kẹ́yìn? God is looking at you. Ọlọ́run ń wò ọ́. God is watching you. Ọlọ́run ń wò ọ́. You are a thief. Olè ní ọ́. God is saying, you have owed me this amount, this amount, this amount. If you die suddenly, how do you pay that tithe? Ọlọ́run sọ wípé iye báyìí ló ti jẹun, tó bá sì kú lójijì ní báwo ló ṣe fẹ́ san? When someone earns all his or her income, Nígbà tí ènìyàn bá gba gbogbo àwọn ohun tó wọlé fún un without giving out 1/10 to God, láì fi ìdá kan nínú ìdá mẹ́wàá fún Ọlọ́run, it is stealing from the sanctuary. irú ìwà bẹ́ẹ̀ jẹ́ jíjalè nínú ibi mímọ́ Ọlọ́run. Malachi 3 verses 10 to 11. Málákì orí kẹta ẹsẹ̀ ìkẹwàá sí ìkọkànlá. Verse 10 says, Ẹsẹ̀ ìkẹwàá wípé bring ye all the tithes. Don't borrow from it. Don't take out of it. Don't give it to somebody else. You say he's borrowing it. Bring ye all the tithes into the storehouse, that there may be meat in my house. And prove me now herewith, said the Lord of hosts, if I will not open you the windows of heaven, and pour you out a blessing that there shall not be room enough to receive it. ẹ mú gbogbo ìdáwẹ́wàá wá sí ilé ìṣúra, má ṣe yá nínú rẹ̀, má ṣe jí nínú rẹ̀, má ṣe yá ẹnikẹ́ni, kí oúnjẹ bá lè wà ní ilé mi. Ẹ sì fi èyí dán mi wò nísinsìnyí, bí èmi kì yóò bá ṣí àwọn fèrèsé ọ̀run fún yín, kí n sì tú ìbùkún jáde fún yín, tó bẹ́ẹ̀ tí kì yóò sí ààyè tó láti gbà á. If you are a pastor Tí o bá jẹ́ olùṣọ́ àgùntàn, and somebody gives a percentage of his tithes to you, you have to pay the tithe of any money that has been given you. tí ẹnìkan wá fún ọ lára owó rẹ̀, o ní láti san ìdá mẹ́wàá owó tó fún ọ. Verse 11. Ẹsẹ̀ ìkọkànlá. What God says, when you do that, I will rebuke the devourer for your sakes, and he shall not destroy the fruits of your ground. Neither shall your vine cast her fruit before the time in the field, said the Lord of hosts. Kí ló ń tọ́lọ́run wá sọ ní ẹsẹ̀ ìkọkànlá? Èmi ó sì bá jẹnu wí nítorí yín, òun kì yóò sì ru èso ilẹ̀ yín,
bẹ́ẹ̀ li àjàrà yín kì yóò rẹ̀ dànù li Olúwa àwọn ọmọ ogun wí. That is, heavens will be opened for you. Ó túmọ̀ sí pé ọ̀run yóò ṣí fún ọ. Oh, blessings will drop from above like rain. Ìbùkún yóò sì rọ̀ sí ọ lórí bí ọ̀wàrà òjò. Another way is by refusing to give the first fruit to the Lord, whatever you have and you have planted. Ohun mìíràn ni wípé kíkọ̀ láti fi àkóso fún Ọlọ́run. It is part of stealing from God, from sanctuary. Eléyìí jẹ́ kíkùnà láti ṣe bẹ́ẹ̀ jẹ́ láti jí nínú ibi mímọ́ Ọlọ́run. And all these things are given to the pastors. Gbogbo àwọn kan wọ̀nyí ni a sì ń fi fún àwọn olùṣọ́ àgùntàn. Deuteronomy 26 verse 2. Deuteronomy orí kẹrìndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkejì. Deuteronomy 26 verse 2. Deuteronomy orí kẹrìndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkejì. That thou shalt take of the first of all the fruits of the earth, which thou shalt bring of thy land, that the Lord thy God giveth thee, and shall put it in a basket, and shall go unto the place which the Lord thy God shall choose to place his name there. Kí ìwọ kí ó sì mú nínú àkọ́so gbogbo èso ilẹ̀ rẹ tí ìwọ ó mú ti inú ilé rẹ wá tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ. Kí ìwọ kí ó sì fi sínú agbọ̀n. Kí ìwọ kí ó sì lọ sí ibi tí Olúwa Ọlọ́run rẹ yóò yàn láti fi orúkọ rẹ̀ sí. This is what exactly was made known to the people, to the Israelites at the time of the law. Ohun tí a mú kó di mímọ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì nìyí ní àkókò Olúwa. And so therefore, but Jesus came to really tell and speak about tithes and offering. Nítorí náà, Jésù wá láti wá sọ sàn nípa ìdámẹ́wàá àti ọrẹ. Refusing to obey God in all this is taking God for granted. Kíkọ̀ láti gbọ́ràn sí Ọlọ́run nínú gbogbo àwọn nǹkan wọ̀nyí jẹ́ fífi ọwọ́ yẹpẹrẹ mú Ọlọ́run. We can still change. A sì lè yí padà. We can renew or restore our tithes. A lè sọ di ọ̀tun tàbí ká dá padà ìdámẹ́wàá wa. And also, whatever tithes you are giving as a pastor, you have to pay the tithe of tithes. Bákan náà, ìdámẹ́wàá kí ìdámẹ́wàá tí a lè fún ọ gẹ́gẹ́ bí ẹ̀bùn olùṣọ́ àgùntàn, o sì ní láti san ìdámẹ́wàá rẹ̀. You will not regret it. O ò ní kábàámọ̀ rẹ̀. You don't take God for granted. O kò ní láti fọwọ́ yẹpẹrẹ mú Ọlọ́run. The worst thieves in the church are the ministers who take the tithes and offerings collected from members for their personal use. Olè tó burú jù nínú ìjọ ni àwọn ìránṣẹ́ tí wọ́n mú ìdámẹ́wàá tàbí ọrẹ tí wọ́n gbà lọ́wọ́ àwọn ọmọ ìjọ tí wọ́n ń lò ó fún ara wọn. And also those who collected the tithes and hide part of it. Àti àwọn tí wọ́n gba ìdámẹ́wàá yìí tí wọ́n sì mú pamọ́ nínú rẹ̀. Many say, he who serves at the altar must eat out at the altar. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló máa ń sọ wípé ẹni tó bá ṣe níbi pẹpẹ, ó gbọ́dọ̀ jẹ níbi pẹpẹ. True as this may be, bí ó ti wù kí òtítọ́ tó wù tí eléyìí tó lè jẹ́. the Bible is not telling us to steal. Bíbélì ò wí fún wa láti jalè. The Bible is making the way clear for us not to love money as to steal because money. Bíbélì ń jẹ́ kó hàn sí wa gbangba wípé a kò ní láti nífẹ̀ẹ́ owó tàbí ká jí owó. In 1 Timothy chapter 6, Ní Tímótì kínní orí kẹfà verses 10 and 11. ẹsẹ̀ ìkẹwàá àti ìkọkànlá. 1 Timothy 6, 10 to 11. Tímótì kínní orí kẹfà ẹsẹ̀ ìkẹwàá àti ìkọkànlá. For the love of money is the root of all evil, which while some coveted after, they have erred from the faith and pierced themselves through with many sorrows. Nítorí ìfẹ́ owó ni gbòǹgbò búburú gbogbo. Èyí tí àwọn mìíràn lépa tí a sì mú wọn ṣáko kúrò nínú ìgbàgbọ́, wọ́n fi ìbìnújẹ́ púpọ̀ gún ara wọn lé ọ̀kọ̀. And verse 11 says, Ẹsẹ̀ ìkọkànlá wípé, But thou, O man of God, flee these things and follow after righteousness, godliness, faith, love, patience,
meekness. ṣùgbọ́n ìwọ ènìyàn Ọlọ́run sá fún nǹkan wọ̀nyí kí o sì máa lépa òdodo, ìwà bí Ọlọ́run, ìgbàgbọ́, ìfẹ́ sùúrù, ìwà tútù. Do you know in the Bible, ǹjẹ́ o jẹ́ mọ̀ nínú Bíbélì? the children of Eli corrupted the people's sacrifice through greed. Àwọn ọmọ Élì ni wọ́n bà ẹbọ àwọn ènìyàn jẹ́ nípa ojú kòkòrò. In 1 Samuel chapter 2, Ní Sámúẹ́lì kìíní orí kejì, 1 Samuel chapter 2 verse 15, Sámúẹ́lì kìíní orí kejì ẹsẹ̀ ìkarùndínlógún. verse 15 says, Ẹsẹ̀ ìkarùndínlógún wípé also before they burnt the fat, the priest's servant came and said to the man that sacrificed, give flesh to roast for the priest, for he will not have sodden flesh of thee, but raw. pẹ̀lú kí wọn kí ó tó sun ọ̀rá náà, ìránṣẹ́ àlùfáà dé, a sì wí fún ọkùnrin tí ó ń ṣe ìrúbọ pé fi ẹran fún mi láti sun fún àlùfáà, nítorí tí kì yóò gba ẹran sísè lọ́wọ́ rẹ bí kò ṣe tútù. Verse 16. Ẹsẹ̀ And if any ìkẹrìndínlógún. man said unto him, let them not fail to burn the fat presently, and then take as much as thy soul desired, then he will answer him, no, but thou shalt give it me now, and if not, I will take it by force. Ọkùnrin náà sì wí fún un pé jẹ́ kí wọ́n sun ọ̀rá náà nísinsìnyí kí o sì mú iyekíye tí ọkàn rẹ bá fẹ́. Nígbà náà ni a dá a lóhùn pé bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n kí ìwọ kí o fi fún mi nísinsìnyí, bí kò ṣe bẹ́ẹ̀ èmi ó fi agbára gbà á. And verse 17. Ẹsẹ̀ ìkẹtàdínlógún. Wherefore the sin of the young men was very great before the Lord, for men abhorred the offering of the Lord. Ẹ̀ṣẹ̀ àwọn ọ̀dọ́mọkùnrin náà sì tóbi gidigidi níwájú Olúwa, nítorí tí ènìyàn kórìíra ẹbọ Olúwa. In verse 22, Ẹsẹ̀ ìkejìlélógún. it says, now Eli was very old, and heard all that his sons did unto all Israel, and how they lay with the women that assembled at the door of the tabernacle of the congregation. Élì sì di arúgbó gidigidi, ó sì gbọ́ gbogbo èyí tí àwọn ọmọ rẹ̀ ṣe sí gbogbo Ísírẹ́lì àti bí wọ́n ti máa bá àwọn obìnrin sùn tí wọ́n máa ń péjọ lé ẹnu ọ̀nà àgọ́ àjọ. The children of Eli took God for granted. Àwọn ọmọ Élì ni wọ́n fọwọ́ yẹpẹrẹ mú Ọlọ́run. Eli himself took God for granted. Élì pàápàá fúnra rẹ̀ fi ọwọ́ yẹpẹrẹ mú Ọlọ́run. We parents, we must be careful. We have to pray for our children for their salvation. We must not agree on anything they bring home, which we know that the source is not from God. Àwa òbí a níṣẹ́ ṣe, a ní láti máa gbàdúrà fún àwọn ọmọ wa, a kò sì ní láti fààyè gbà wọ́n láti mú ohunkóhun wá sílé léyìí tí orísun rẹ̀ kò wá láti ọ̀dọ̀ Ọlọ́run. We discovered that these children went to war and they were destroyed. A ṣàkíyèsí pé àwọn ọmọ Élì wọ̀nyí wọ́n lọ sójú ogun, wọ́n sì pa wọ́n run. And by the time Eli heard about their death, he died. Nígbà tí Élì sì gbọ́ nípa ikú wọn, òun náà ó tẹrí gbaṣọ. A sudden death. Ikú òjijì. A sudden death. Ikú òjijì. This will not be our lot in the name of Jesus. Eléyìí kì yóò jẹ́ ìpín wa ní orúkọ Jésù. Do you know? Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé The same is happening today. ohun kan náà ló ń ṣẹlẹ̀ lónìí? Tithes, offerings are stolen by many pastors in many churches today. Ọrẹ àti ìdámẹ́wàá ní ọ̀pọ̀lọpọ̀ àwọn olùṣọ́ àgùntàn ń jí ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọ lónìí. God is looking at you. Ọlọ́run ń wò ọ́. Any church money given out to be used for God's work must be used honestly and to the glory of God. Owó kówó tá a bá mú jáde láti lò fún iṣẹ́ Ọlọ́run ní a gbọ́dọ̀ lò tọkàntọkàn àti fún ògo Ọlọ́run. Many will do God's work and go to hell. That will not be allowed in Jesus' name. Because Ọ̀pọ̀ of yóò ṣe iṣẹ́ Ọlọ́run, wọ́n ó sì lọ sí àpáàdì. Eléyìí kò ní jẹ́ ìpín wa lórúkọ Jésù. Because of unrighteousness. Nítorí àìṣòdodo, God is watching Ọlọ́run ń wò, and will recompense everybody. yóò sì san fún olúkúlùkù. Why? Because in 2 Chronicles chapter 16 verse 9. Kí ni èrèdí? Nítorí Króníkù kejì orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkẹsàn-án. 2 Chronicles 16:9. Króníkù kejì orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkẹsàn-án. And it says, Ó wí pé
Okay. In 2 Chronicles chapter 16, verse 9. ní Kíróníkù kejì orí kẹrìndínlógún ẹsẹ̀ ìkẹsàn-án. For the eyes of the Lord run to and fro throughout the whole earth, to show himself strong in the behalf of them whose heart is perfect toward him. Herein thou hast done foolishly. Therefore, from henceforth thou shalt have wars. nítorí tí ojú Olúwa ń lọ sí wá sẹ́yìn ní gbogbo ayé láti fi agbára fún àwọn ẹni ọlọ́kàn pípé sí ọ̀dọ̀ rẹ̀. Nínú èyí ni ìwọ ń hùwà aṣiwèrè, nítorí náà láti sísí lọ ogun yóò máa bá ọjà. That king, God was looking at him instead of rallying, for him to hold on unto God. He was using his own power. And because of that, he failed. Ọba yìí Ọlọ́run ń wò ó, dípò kí ó tẹjúmọ́ Ọlọ́run kó di Ọlọ́run mú, ṣùgbọ́n ó ń lo agbára rẹ̀, gbogbo ipá rẹ̀. Ọlọ́run sì ń wò ó, nítorí ìdí eléyìí ó sì kùnà. In Jeremiah 16:7. Nínú ìwé Jeremáyà orí kẹrìndínlógún ẹsẹ̀ ìkeje. Neither shall men tear themselves for them in mourning to comfort them for the dead. Neither shall men give them the cup of consolation to drink for their father or for their mother. Bẹ́ẹ̀ ni ẹnìkan kì yóò bu àkàrà láti ṣọ̀fọ̀ fún wọn, láti tù wọ́n nínú nítorí òkú. Bẹ́ẹ̀ ni ẹnìkan kì yóò fún wọn ní ago ìtùnú mu nítorí bàbá wọn tàbí nítorí ìyá wọn. God wants us to be perfect in clinging to him. Ọlọ́run fẹ́ kí á pé ní síso mọ́. Do you know it is deadly to steal out of the 1/10 that brethren have faithfully collected? Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé ohun tó burú ni láti jí lára ọ̀kan nínú ìdámẹ́wàá tí àwọn ará fi tọkàntọkàn fi sílẹ̀? For the advancement of kingdom business. Fún ìtẹ̀síwájú iṣẹ́ ìjọba Ọlọ́run. My brothers and sisters, Arákùnrin àti arábìnrin mi, we need to run away from all this. a ní láti sá fún gbogbo àwọn nǹkan We must wọ̀nyí. be faithful in paying our tithes. Ká sì tún jẹ́ olóòótọ́ ní sísan ìdámẹ́wàá wa. And we must not borrow our tithes. A kò sì gbọ́dọ̀ yá ìdámẹ́wàá wa. And we must not joke with our tithes. A kò gbọ́dọ̀ fi ìdámẹ́wàá wa ṣeré. Do you know there is a cost to get to heaven? Ǹjẹ́ o jẹ́ mọ̀ láti dé ọ̀run ó lóhun tí ó ná? To get to heaven, there is a cost. Láti dé ọ̀run ó lóhun tí yóò ná. For those who want to make heaven their home at the end of their sojourn on earth. Fún iyejú àwọn tó fẹ́ mú kí ọ̀run jẹ́ ibùgbé wọn lẹ́yìn ìrìn àjò wọn nínú ayé. I want to tell you that it is not the money you pay here on earth that will surely bring you to heaven. Mo fẹ́ wí fún ọ wípé kì í ṣowó tó san nínú ayé yìí ni yóò mú ọ dé ọ̀run. But God has said we need to give it so that the Church of the Living God will continue to do things for God. Ṣùgbọ́n Ọlọ́run ti pàṣẹ wípé kí a ṣe kí ìjọ Ọlọ́run bá lè máa ṣe ohun tí a mú kán tẹ̀síwájú fún Ọlọ́run. It doesn't cost money to live in heaven, or also it doesn't cost money to get to heaven at all. Láti dé ọ̀run kì í ṣe owó ló béèrè fún rárá. All that it costs us is a change of heart and lifestyle. Ohun tó pè fún ni ìyípadà ọkàn àti ìgbé ayé wa. The journey to live in heaven begins with a life of total surrender to Jesus Christ. Ìrìn àjò láti gbé ní ọ̀run ó bẹ̀rẹ̀ pẹ̀lú yíyọ̀ǹda pátápátá fún Jésù. The Lamb of God. Ẹni tí ó jẹ́ ọ̀dọ́ àgùntàn Ọlọ́run. In John chapter 3 verse 5. Ní Jòhánù orí kẹta ẹsẹ̀ ìkarùn-ún. John 3:5. Jòhánù orí kẹta ẹsẹ̀ ìkarùn-ún. Jesus answered, Verily, verily, I say unto thee, except a man be born of water and of the Spirit, he cannot enter into the kingdom of God. Jésù dáhùn wípé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, bí kò ṣe pé a fi omi àti ẹ̀mí bí ènìyàn, òun kò lè wọ ìjọba Ọlọ́run.
Jesus shed his own blood on the cross. Jésù ta ẹ̀jẹ̀ ara rẹ̀ sílẹ̀ lórí àgbélébùú. He shed the water of his body on the cross. Ó tú omi ara rẹ̀ sílẹ̀ lórí àgbélébùú. And the water at times can be translated into the word of God. Omi yìí nígbà mìíràn ni a lè fi wé ọ̀rọ̀ Ọlọ́run. It is the word of God that makes us to get to heaven. Ọ̀rọ̀ Ọlọ́run ló lè mú wa dé ọ̀run. Titus chapter 3 verse 5. Títù orí kẹta ẹsẹ̀ ìkarùn-ún. Not by works of righteousness, which we have done, but according to his mercy, he saved us by the washing of regeneration and renewal of the Holy Spirit, of the Holy Ghost. Kì í ṣe nípa iṣẹ́ tí àwa ṣe nínú òdodo, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àánú rẹ̀ ni ó fi gbà wá là nípa ìwẹ̀nùmọ́ àtúnbí àti ìsọdọ̀tun àti ìsọdi títún ẹ̀mí mímọ́. Secondly, it comes with a life of commitment to holy living. Ìkejì, ó máa ń wá nípa ìgbé ayé ìfara-ẹni-jì fún ìwà mímọ́. Once you are born again, Níwọ̀n ìgbà tó bá ti di àtúnbí, you need to continuously live a holy life. o ní láti máa gbé ìgbé ayé ìwà mímọ́ nígbà gbogbo. Heaven will not give admission to anybody who is living unholy life. Ọ̀run ni kì yóò fàyè gba ẹnikẹ́ni tó ń gbé ìgbé ayé àìmọ́. In Revelation 21, Nínú ìwé ìfihàn orí 21 verse 27. ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n. And there shall in no wise enter into it anything that defileth, neither whatsoever worketh abomination, or maketh a lie, but they which are written in the Lamb's book of life. Ohun aláìmọ́ kan kì yóò sì wọ inú rẹ̀ rárá, tàbí ohun tí ń ṣiṣẹ́ ìríra àti èké, bí kò ṣe àwọn tí a kọ sínú ìwé ìyè ọ̀dọ́ àgùntàn. When we look at Revelation 22, Tá verses 14 and 15. bá wo ìwé ìfihàn orí 22 ẹsẹ̀ ìkẹrìnlá àti ìkarùndínlógún. Revelation 22, 14 and 15. Ìwé ìfihàn orí 22 ẹsẹ̀ ìkẹrìnlá àti Verse ìkarùndínlógún. 14 says, Blessed are they that do his commandments, that they may have right to the tree of life, and may enter in through the gates into the city. Ẹsẹ̀ ìkẹrìnlá wípé ìbùkún ni fún àwọn tí ń fọ aṣọ wọn mọ́, kí wọn kí ó lè máa ní àǹfààní láti wá sí ibi igi ìyè náà, àti kí wọn kí ó lè gba àwọn ẹnubodè wọ inú ìlú náà. The commandments of God must be followed. Àṣẹ Ọlọ́run ni a gbọ́dọ̀ tẹ̀lé. And God's holiness must be maintained. A sì ní láti di ìwà mímọ́ Ọlọ́run mú síbẹ̀. In verse 15, Ní ẹsẹ̀ ìkarùndínlógún, it says, ó wí pé, For without, that is outside, are dogs, and sorcerers, and warmongers, and murderers, and idolaters, and whosoever loveth and maketh a lie. nítorí lé òde lé àwọn ajágbé wà, àti àwọn oṣó, àti àwọn àgbèrè, àti àwọn apànìyàn, àti àwọn abọ̀rìṣà, àti olúkúlùkù ẹni tí ó fẹ́ràn èké, tí ó sì hùwà èké. Some people will say, ordinary lie will not prevent me. Any minutest lie will prevent you from getting to heaven. Àwọn mìíràn yóò wí pé irọ́ lásán kò lè dí mi lọ́nà, ṣùgbọ́n mo fẹ́ wí fún ọ wípé irọ́ kékeré yóò dí ọ lọ́nà. Are you a witch? O wa jẹ́ àjẹ́bí, A wizard? oṣó, Or any evil spirit-minded person? tàbí o jẹ́ ẹni ẹlẹ́mìí búburú bí? You can't get to heaven. O ò lè dí ọ̀run. You can't get to heaven. O ò lè dí ọ̀run. And God is saying we should live a holy life. That is the cost. Ọlọ́run sì sọ wípé kí a máa gbé ìgbé ayé ìwà mímọ́, ohun tí ó ná nìyí. If there has been another thing, many rich people in the world will say, I will go to heaven. Tí òmíràn bá wà, ọ̀pọ̀ àwọn olówó ọlọ́rọ̀ nínú ayé ni wọ́n bá sọ wípé wọ́n ó dí ọ̀run. Heaven cannot be purchased by money. Ọ̀run ni a kò lè fi owó rà. It can only be purchased by the by the salvation that Jesus has done for us, and by living a continuous holy life
worshiping God. Ìgbàlà ọkàn tí Jésù ti rà fún wa nìkan ni a lè fi ra ìjọba Ọlọ́run àti ìgbé ayé ìwà mímọ́ fún Ọlọ́run. As we go to the end of this message, Bí a ti ń lọ sí òpin iṣẹ́ ìránṣẹ́ yìí, Apostle Paul wrote to the Corinthians Paul Apostoli kọ̀wé sí àwọn ará Kọ́ríńtì. in 1 Corinthians 6 verses 9 to 10. Ní Kọ́ríńtì kìíní orí kẹfà ẹsẹ̀ ìkẹsàn-án sí 1 ìkẹwàá. Corinthians 6, 9 to 10. Kọ́ríńtì kìíní orí kẹfà ẹsẹ̀ ìkẹsàn-án àti ìkẹwàá. Know ye not that the unrighteous, those people who sin, shall not inherit the kingdom of God? Be not deceived, neither fornicators, nor idolaters, nor adulterers, nor effeminate, nor abusers of themselves with mankind. Ẹ̀yin kò mọ̀ pé àwọn aláìṣòótọ́ kì yóò jogún ìjọba Ọlọ́run. Kí a má tàn yín jẹ, kì í ṣe àwọn àgbèrè tàbí àwọn abọ̀rìṣà tàbí àwọn panṣágà tàbí àwọn aláìlera tàbí àwọn tí ń fi ọkùnrin bara wọn jẹ́. Verse 10 says, Ẹsẹ̀ ìkẹwàá wípé no thieves, no covetous, no drunkards, no revilers, no extortioners, Yahoo, shall inherit the kingdom of God. tàbí àwọn olè tàbí àwọn olójú kòkòrò tàbí àwọn òmùtí tàbí àwọn ẹlẹ́gàn tàbí àwọn alọ́nilọ́wọ́gbà àwọn tí ń jalè lórí ẹ̀rọ ayélujára ni yóò jogún ìjọba Ọlọ́run. Heaven is incompatible with the earth. Ọ̀run ni a kò lè fi wé ayé. The streets are made of gold. Àwọn òpópónà rẹ̀ ni a fi wúrà ṣe. There is no night there. Kò sí òru níbẹ̀. It is always light. Ìmọ́lẹ̀ ni ní gbogbo ìgbà. In heaven, no depression. Ní ọ̀run kò sí àròkàn. In heaven, no hardship. Ní ọ̀run kò sí ìnira. In heaven, it is the demon, it is the witch that does not allow me to sleep. Nothing like that. Ní ọ̀run, dìmọ́nì àwọn àjẹ́ ní ó fàyè gbà mí láti sùn, kò sí tó jọ bẹ́ẹ̀ ní ọ̀run. In heaven, there is no coronavirus. Ní ọ̀run kò sí àrùn aṣekúpani corona. No Ebola. Kò sí Ebola. No HIV. Kò sí àrùn kògbóògùn No diabetes. Kò sí ìtọ̀ ṣúgà. No sickness of any type. Kò sí àìsàn káìsàn onírúurú níbẹ̀. My brother, my sister, arákùnrin àti arábìnrin mi, all my listeners here, gbogbo olùgbọ́ mi níyì, I want to warn you, mo wá fẹ́ kìlọ̀ fún ọ. let no sin relationship Má ṣe jẹ́ kí ìbáṣepọ̀ pẹ̀lú ẹ̀ṣẹ̀ or life battles tàbí ogun ayé stop you from accepting Jesus as Lord and Savior and continue to lead a holy life. Dí ọ lọ́nà tàbí dá ọ dúró láti gba Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ àti láti gbé ìgbé ayé ìwà mímọ́. God is hungry to see you being converted. Ọlọ́run pòǹgbẹ láti rí ọ wípé o yí padà. Let me ask you, Jẹ́ kí n bi ọ́ léèrè. will you get to heaven at last? Ǹjẹ́ ó dé ọ̀run ní ìgbó ṣe bí? I am saying, Mo I will see you that day in heaven. ń sọ wípé wọ́n ò rí ọ lọ́jọ́ náà ní ọ̀run. Remain blessed. Di ẹni ìbùkún síbẹ̀. Let us pray. Jẹ́ kí a lọ gba àdúrà. Father, Bàbá, any sin, ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀, mention the sin you know now. bẹ̀rẹ̀ sí ní dárúkọ àwọn ẹ̀ṣẹ̀ tó mọ̀ báyìí. Father, Bàbá, any sin ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ that will prevent me from getting to heaven, the city of gold, destroy the sins in my life in Jesus' name. tí yóò dí mi lọ́wọ́ láti dé ọ̀run ìlú ẹlẹ́wà ni. Pa gbogbo ẹ̀ṣẹ̀ náà run nínú ayé mi lórúkọ Jésù. Uproot it. Fà wọ́n tu. Uproot that sin. Fa ẹ̀ṣẹ̀ náà Uproot tu. that sin. Fa ẹ̀ṣẹ̀ náà tu. Uproot that sin. Fa ẹ̀ṣẹ̀ náà Uproot that tu. sin. Fa ẹ̀ṣẹ̀ Uproot náà that tu. sin. Fa ẹ̀ṣẹ̀ náà Uproot tu. that sin. Fa ẹ̀ṣẹ̀ náà tu. Father, Bàbá, please jọ̀wọ́ deliver me gbà mí from the demon called Mammon. kúrò lọ́wọ́ dìmọ́nì tá à ń pè ní Mámónì. And don't let me end up like Judas Iscariot in Jesus' name. Má sì ṣe jẹ́ kí n parí rẹ̀ bíi ti Judas Iscariotu ní orúkọ Jésù. Mammon is goddess of money. Mámónì ó jẹ́ ọlọ́run owó. Oh, you love
money more than God. O fẹ́ràn owó ju Ọlọ́run lọ. Oh, you don't have any time for God O again. tilẹ̀ ráàyè fún Ọlọ́run mọ́. You are working for your head. Ó ń ṣiṣẹ́ fún àpáàdì Father, rẹ̀. please deliver me Bàbá jọ̀wọ́ gbà mí from the demon called Mammon. kúrò lọ́wọ́ dìmọ́nì tá à ń pè ní And Mámónì. don't let me end up like Judas Iscariot in Jesus' Má sì ṣe jẹ́ kí name. n parí rẹ̀ bí Judas Iscariot ní orúkọ Jésù. Oh Lord, Olúwa help me ràn mí lọ́wọ́ to abstain láti sá fún from stealing from your sanctuary jíjí owó ní ilé mímọ́ rẹ. and help me to perform Sì ràn mí lọ́wọ́ láti ṣe the required restitution. àwọn àwọn àtúnṣe tó pè fún For the damage I have done fún àwọn ohun tí mo ti bàjẹ́ to your honor sí ìbu ọlá fún when rẹ I denied you of your tithes and offerings in Jesus' name. nígbà tí mo kọ̀ láti san ìdámẹ́wàá àti ọrẹ mi lórúkọ Jésù. Lord, Olúwa restore to me dá padà fún mi what sin has stolen in my life àwọn ohun tí ẹ̀ṣẹ̀ ti jí lọ nínú ayé mi for long. láti ọjọ́ pípẹ́ In Jesus' ní name. orúkọ Jésù. In Jesus' Ní name. orúkọ Jésù. Dark cloud Àwọ̀ sánmọ̀ dúdú covering my tó bo elevation. ìgbéga mi mọ́lẹ̀ Oh, because of sin. nítorí ẹ̀ṣẹ̀. Catch fire in Jesus' name. Gbiná lórúkọ Jésù. Catch fire in Jesus' name. Gbiná lórúkọ Jésù. Every arrow Gbogbo ọfà, of setback ìfàsẹ́yìn and demotion àti padà sẹ́yìn from today látòní lọ and this year, àti ọdún yìí scatter, túká scatter. túká. In Jesus' name I pray. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Let us pray. Ẹ jẹ́ kí a lọ gbàdúrà. So, Father Lord, we are crying unto you. Nítorí náà bàbá kígbe pè yín. We thank you for the ability to hear this message before this time. A dúpẹ́ fún ipá láti gbọ́ iṣẹ́ ìránṣẹ́ yìí ní àkókò yìí. Because the trumpet has not sounded. Nítorí pé ìpè kò tíì dún. I am praying, Father, Mo ń gbàdúrà bàbá. that you give into the hearing of the people that have heard. Wípé ẹ ó fi sí etí àwọn tó ti gbọ́. And all of us wanting to get into heaven. Àti gbogbo wa tó ń fẹ́ láti dé ọ̀run. The grace to restitute our lives and to restore those things we have stolen in the name of Jesus. Oore ọ̀fẹ́ láti ṣe àtúnṣe ayé wa àti láti dá padà àwọn tá a ti jí ní orúkọ Jésù. And I am praying, Father, that we will continue to seek your face Mo sì ń gbàdúrà bàbá wípé ẹ ó ràn wá lọ́wọ́ láti máa wá ojú yín. so that you will remind us every other thing we need to have done for you and we have not done in Jesus' Kí ẹ name. bá lè máa rán wa létí àwọn tó yẹ ká ṣe fún yín tán ṣùgbọ́n tá ò ṣe ní orúkọ Jésù. Life is short. Ayé ó kúrú. Life is brief. Ayé ó kúrú. But eternity is forever. Ṣùgbọ́n ayérayé ó wà títí So láéláé. therefore I am praying, Lord. Nítorí náà mo ń gbàdúrà Olúwa. Sin Ẹ̀ṣẹ̀ is like a red blood ó dàbí ẹ̀jẹ̀ pupa that stains. tí ó máa ń bà nǹkan jẹ́. Every corrosive sin in our life. Gbogbo àwọn ẹ̀ṣẹ̀ nínú ayé wa. Every sin that is haunting us. Gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó ń ṣọdẹ ọkàn wa. Even sin that we hate that is haunting us. Ẹ̀ṣẹ̀ tá tilẹ̀ kórìíra tó ń ṣọdẹ ọkàn wa. Mighty God in heaven. Ọlọ́run alágbára lé ọ̀run. From the root, remove from our life in the name of Tí Jesus. gbòǹgbò ẹ fà wọ́n tu nínú ayé wa Remove lórúkọ from our Jésù. life in the name of Ẹ Jesus. fà wọ́n tu nínú ayé wa ní orúkọ Jésù. From our life, remove in Jesus' name. Fà wọ́n tu nínú ayé wa lórúkọ Jésù. And I pray, Father, Mo sì gba àdúrà bàbá. what we need not to contribute to Ohun tí a ò ní láti dá sí through talkativeness, nípa ọ̀rọ̀ àsọjù. save us from them in Jesus' Ẹ name. gbà wá lọ́wọ́ wọn lórúkọ Jésù. Anybody we don't need to cancel, Ẹnikẹ́ni tá ò nílò láti gbà níyànjú. and we force ourselves in counseling, Tá a sì ń fi ara wa tá a sì ń fipá mú ara wa gbára wa gbà wọ́n that can níyànjú. throw us to hell. Tí ó lè tì wá lọ sí We pray àpáàdì. that you stop us from doing that and speak to us in the name of Jesus. Mo gbàdúrà kẹ́ dá wa lẹ́kun àti máa ṣe bẹ́ẹ̀ kẹ́ sì bá wa sọ̀rọ̀ lórúkọ Jésù. Anybody also Ohunkóhun tí ẹnikẹ́ni lè máa that gbìyànjú. we don't need to give money Wípé a ò tilẹ̀ nílò láti fi owó sí i. out of our thinking, Tí ó lòdì sí èrò ọkàn wa. and yet
we still go on to do it. síbẹ̀ tá a sì ń tẹ̀síwájú láti ṣe é Contrary to your will. lòdì sí ìfẹ́ rẹ. Father, I pray that you forgive and begin to lead us aright by your word in the name of Jesus. mo gbàdúrà pé bàbá wípé ẹ ó dáríjì wá ẹ ó sì máa tọ́ wa lọ́nà tó tọ́ nípasẹ̀ ọ̀rọ̀ yín lórúkọ Jésù. The power to pray, agbára láti gba àdúrà especially at night, pàápàá jùlọ lóru because you see all things. nítorí pé ẹ rí ohun gbogbo. You wake us up. ẹ ó jí wa dìde. When you wake us up, you wake us up for a purpose. nígbà tẹ bá jí wa dìde ẹ jí wa dìde fún èrèdí. That power to wake up and do the right thing and pray, Father, grant to us in Jesus' name. agbára náà láti dìde láti ṣe ohun tó tọ́ láti gba àdúrà ẹ gbé wọ̀ wá ní orúkọ Jésù. I'm praying finally, Lord. mo ń gba àdúrà lákòótán Olúwa. Do we have any of our children that are involved in Yahoo Yahoo? ǹjẹ́ a rí nínú àwọn ọmọ wa tó ń jalè láti orí ẹ̀rọ ayélujára. Oh, Father, bàbá prevent them from continuing and make them to repent. And I don't know how they want to restitute. And let your name be glorified in their lives in Jesus' name. dá wọn dúró láti máa ṣe bẹ́ẹ̀ mi ò mọ bí wọ́n ti ṣe àtúnṣe ṣùgbọ́n kẹ́ mú kí wọ́n ronú pìwàdà ní orúkọ Jésù. Whatever they may use the money for in this world is temporary. ohunkóhun tí wọ́n lè lo owó náà fún nínú ayé yìí ó wà fún ìgbà It's díẹ̀. for a short ó time. wà fún àkókò When kúkúrú. they die, tí wọ́n bá kú they will go to hell wọ́n lọ sí apá and begin to burn and burn and burn and burn forever. níbẹ̀ ni wọ́n sì máa jó títí And láéláé. so therefore I am praying, Lord, that you take away their hearts from this in the name of Jesus. nítorí náà bàbá mo gba àdúrà ẹ ó ṣí ọkàn wọn kúrò nínú irú nǹkan búburú bẹ́ẹ̀ lórúkọ Finally, Father, lákòótán bàbá write our names in the book of life. ẹ kọ orúkọ wa sínú ìwé ìyè. Lord's wife, look back. aya Lọ́ọ̀tì bojú wẹ̀yìn. Oh, she became useless. ó wá wà kò She wúlò fún kóhun. became a pillar of salt. ó wá di ọ̀wọ́n iyọ̀. The children cannot go back to her. àwọn ọmọ rẹ̀ wọn ò lè padà tọ́ lọ The mọ́. husband cannot go back to her. ọkọ rẹ̀ kò lè padà tọ́ lọ mọ́. Because the angel had warned, don't look back. torí pé àwọn áńgẹ́lì ti kìlọ̀ ẹ má ṣe bojú wẹ̀yìn. Also this time we have been warned never to look back. nítorí náà lákòókò yá ti kìlọ̀ fún wa láti má ṣe bojú wẹ̀yìn. Father, bàbá anything that we want to make us to look back, remove from our lives in the name of Jesus. ohunkóhun tó lè fẹ́ mú ká bojú wẹ̀yìn ẹ mú wọn kúrò nínú ayé wa lórúkọ We want to Jésù. get to heaven at last. a fẹ́ dé ọ̀run ní ìkẹyìn. A land of gold. ilẹ̀ ìtawúrà. A land of joy. ilẹ̀ ayọ̀. A land of no regret. ilẹ̀ tí kì í A sí land of no ìbànújẹ́. death. ilẹ̀ tí A kì í sí land of ikú. no sickness. ilẹ̀ tí kì í sí àìsàn. Prepare us for this, oh Father, in the name of ẹ Jesus. múra wa sílẹ̀ fún ilé yìí ní orúkọ Jésù. Thank you, Father. a dúpẹ́ bàbá. May your name be praised and kí glorified. orúkọ yín kó di gbígbéga àti In àyèlógo. Jesus' mighty name we pray. ní orúkọ ńlá Jésù ní a gba àdúrà. Amen. àmín. Amen. àmín. Amen. àmín.